A kú déédé àsìkò yìí, àkójọpọ̀ ìròyìn ọ̀sẹ̀ la mú wá fún yín. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọalọ́runmándẹ̀. Ààrẹ ìjẹta Goodluck Ebele Jonathan ti ṣe àpèjúwe ètò òṣèlú Nàìjíríà ní èyí tí ó kún fún irọ́ àti ìjẹnilẹ́sẹ̀. Ó ní ó ṣòro láti rí olóòótọ́ ènìyàn tí ó máa sọ̀rọ̀ lówùúrọ̀ tí ọ̀rọ̀ rẹ̀ kò ní yí padà nírọ̀lẹ́. Jonathan sọ èyí níbi ayẹyẹ 50 ọjọ́ ìbí olórí òṣìṣẹ́ àná fún Mike Oghiadome tí ó wáyé ní ìlú Benin, ìpínlẹ̀ Edo. Ṣùgbọ́n Jonathan wá yọ Oghiadome kúrò bí ó ti ní ó jẹ́ ẹni tó ṣeé fọkàn tán. Ó ní ọ̀pọ̀ ìgbà ni òun ti kojú ìṣòro ìjẹnilẹ́sẹ̀ pàápàá jùlọ lásìkò ìbò ọdún 2015 tí ó pàdánù sí ọwọ́ olóògbé ààrẹ àná Muhammadu Buhari. Gẹ́gẹ́ bí àlàyé Jonathan, Oghiadome jẹ́ ẹni tí ó lè fi ara gba ọta ìbọn nítorí tirẹ̀. Ó jẹ́ ẹni tí ọ̀rọ̀ rẹ̀ ṣeé mú lọ ilé ìfowópamọ́. Ọ̀pọ̀ àwọn olóṣèlú ni ọ̀rọ̀ wọn kò ṣeé gbàgbọ́. Bí wọ́n bá sọ ọ̀rọ̀ kan báyìí, láàrin wákàtí díẹ̀, ọ̀rọ̀ náà ti yí padà. Jonathan ní ọ̀pọ̀ àwọn olóyè láàrin ẹgbẹ́ òṣèlú PDP ti ń ké sí láti wá díje du ipò ní ọdún 2027 ṣùgbọ́n tí kò tíì fèsì. Àwọn ọ̀dọ́ Mùsùlùmí ni a gbọ́ wípé wọ́n dáná sun arábìnrin kan tí wọ́n mọ orúkọ rẹ̀ sí Àmàyè ní ìpínlẹ̀ Niger lórí ẹ̀sùn wípé ó sọ ọ̀rọ̀ òdì tako Ànábì Muhammad. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní ìlú Kasuwan Garba, ìjọba ìbílẹ̀ Mariga. Gẹ́gẹ́ bí oríṣiríṣi ìròyìn ṣe jábọ̀, arábìnrin tí ó jẹ́ oníṣòwò oúnjẹ ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó sọ ọ̀rọ̀ tí kò lẹ́tọ̀ọ́ lẹ́yìn tí oníbàárà rẹ̀ kan kọnu fífẹ́ sí i pẹ̀lú àwàdà. Ìwádìí ṣe àfihàn wípé àwọn olùgbé kọ́kọ́ tọ́jú obìnrin yìí pamọ́ sí ààfin olórí ìletò láti dènà ìṣekúpa, ṣùgbọ́n olórí ìletò ni a gbọ́ wípé ó fúnra rẹ̀ jọ̀wọ́ obìnrin yìí fún àwọn agbófinró fún ìwádìí kí àwọn tí wọ́n fẹ́ ṣekú pa tó súnmọ́ àwọn agbófinró tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ kápá wọn. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Niger SP Wasiu Abiodun fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ bí ó ti ní wọ́n ti dáná sun obìnrin yìí kí wọ́n tó ké sí agbófinró. Ẹgbẹ́ òṣèlú APC ti kó ìjọba ìbílẹ̀ 20 nínú ìjọba ìbílẹ̀ 23 tí ó wà ní ìpínlẹ̀ Rivers níbi ìdìbò 30 oṣù kẹjọ ọdún 2025. Nígbà tí ẹgbẹ́ tó ń ṣèlú lọ́wọ́, ẹgbẹ́ PDP ní ẹyọ ìdìbò 3 ní Port Harcourt, Obio, Akpor àti Ogba Egbema, Ndomi. Ó jẹ́ ìgbà àkọ́kọ́ nínú ìtàn òṣèlú ìpínlẹ̀ Rivers tí APC máa kó 20 ìjọba ìbílẹ̀. Alága àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Dókítà Michael Ondeh ni ó ṣe ìkéde yìí ní olú iléeṣẹ́ wọn tí ó wà ní ìlú Port Harcourt. Bákan náà ni APC ní 20 níbi ìdìbò ìjọba ìbílẹ̀ Council. Èyí ń wáyé bí mínísítà ìlú Àbújá Nyesom Wike ṣe kéde fún gbogbo ayé wípé gómìnà Siminalayi Fubara àti ìgbìmọ̀ aṣòfin tí wọ́n jáwé gbélé ẹ̀ fún yóò padà sẹ́nu iṣẹ́ wọn ní ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún 2025. Wike sọ èyí ní ibi tí wọ́n ti dìbò ìjọba ìbílẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Rivers bí ó ti gbóríyìn fún ààrẹ Tinubu fún bí ó ti rí dájú wípé ìdìbò wáyé, àìjẹ́bẹ̀ owó kò ní wọlé láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ sí ìjọba ìbílẹ̀. Ilé-ẹjọ́ Finland ti rán ajìjàǹgbara fún ilẹ̀ Biafra Simon Ekpa ní ẹ̀wọ̀n ọdún 6 lẹ́yìn tí ó jẹ̀bi ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìwà dàlúrú tí wọ́n fi kàn án. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti ẹnu akọ̀wé ilé-ẹjọ́, ọ̀gbẹ́ni ẹni 40 ọdún ni ó lọ́wọ́ nínú ìwà ọ̀daràn jìbìtì owó orí. Ó tún tàpá sí àṣẹ òfin. Ilé-ẹjọ́ ní Ekpa gbìyànjú àti ṣe àtìlẹ́yìn fún ilẹ̀ Biafra ní ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀nà tí ó ṣe lòdì sófin láàrin oṣù kẹjọ ọdún 2021 sí oṣù kọkànlá ọdún 2024. Ó tún lo ẹ̀rọ abánidọ́rẹ̀ẹ́ fi ṣe ìkórajọ àwọn alátìlẹ́yìn fún ìmọ̀tara rẹ̀ tako Nàìjíríà. Níbi ìgbẹ́jọ́ ní ìgbìmọ̀ adájọ́ ẹlẹ́ni 3 ti jọ pa ohùn pọ̀ rán Ekpa ní ẹ̀wọ̀n ọdún 6.
èyí tí wàá mú ẹgbẹ́ ajìjàǹgbara fún ilẹ̀ Biafra IPOB ṣe ìkìlọ̀ lórí bí wọ́n ṣe ń lọ ẹgbẹ́ wọn mọ́ Simon Ekpa. IPOB tẹnumọ́ wípé ẹni pé ara rẹ̀ ní adarí ìjọba Biafra tó ń ṣàtìgbó kò ní nǹkan ṣe pẹ̀lú ẹgbẹ́ wọn tàbí adarí ẹgbẹ́ wọn Nnamdi Kanu. Nínú àtẹ̀jáde ní agbẹnusọ IPOB Emma Powerfull ti ní bí wọ́n ṣe ń lọ Ekpa mọ́ ẹgbẹ́ wọn jẹ́ ète ìjọba Nàìjíríà láti fi tako ìgbẹ́jọ́ Kanu. Wọ́n ní àwọn fẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé Simon Ekpa kò fi ìgbà kankan ní ipò láàrin ẹgbẹ́ IPOB tàbí ESN. Mínísítà àná fún ẹ̀ka ìdájọ́ àti agbẹjọ́rò fún ìjọba àpapọ̀ AGF Abubakar Malami ni a gbọ́ wípé àwọn afurasí jàǹdùkú ṣe ìkọlù sí ọkọ̀ akọ̀wòrìn rẹ̀ ní ìpínlẹ̀ Kebbi. Malami ní òun wà ní Birnin Kebbi láti lọ ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí ènìyàn pàtàkì kan tí ó di olóògbé. Ó ní ìkọlù yìí kò jìnnà sí ti òṣèlú bí ó ti ní àwọn jàǹdùkú kan jáde wá láti olú iléeṣẹ́ ẹgbẹ́ APC pẹ̀lú ohun ìjà olóró àti òkúta tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ṣe ìkọlù sí ọkọ̀ akọ̀wòrìn wọn. Ṣùgbọ́n alukoro ẹgbẹ́ APC ní ìpínlẹ̀ Kebbi Isa Asalafai ṣẹ̀kanlẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ó ní APC kò lọ́wọ́ nínú ìkọlù bí ó ti ṣàlàyé wípé ìpínlẹ̀ Kebbi kìí ṣe ìpínlẹ̀ oníjọ̀gbọ̀n, kò sí ìjọba tí ó ti gbádùn àtìlẹ́yìn aráàlú tí ó máa fẹ́ kí wàhálà bẹ́ sílẹ̀. Ó wáá fi ẹ̀sùn kan àwọn ẹ̀ṣọ́ Malami lórí bí wọ́n ti bẹ̀rẹ̀ sí yìnbọn tí ó jẹ́ kí ìkọlù ọ̀hún fẹjú kẹ̀kẹ̀. Ìjọba ilẹ̀ United Kingdom ti bẹ̀rẹ̀ ìpolongo láti fi dẹ́kun iye àwọn akẹ́kọ̀ọ́ láti ilẹ̀ òkèèrè tó ń gbìyànjú àti dúró sí ilẹ̀ wọn pẹ̀lú àwáwí ààbò asylum. Àwọn aláṣẹ láti Home Office ti ń fi àtẹ̀jíṣẹ́ àti ímeèlì ránṣẹ́ sí ẹgbẹ̀lẹ́gbẹ̀ akẹ́kọ̀ọ́ wípé kí wọ́n fi orílẹ̀-èdè sílẹ̀ ní kété tí ìwé ìgbélùú wọn bá ti parí iṣẹ́ tàbí kí wọ́n fi ojú winá ìdápadà tipátipá deportation. Iléeṣẹ́ ìròyìn BBC jábọ̀ wípé ẹgbẹ̀rún bíi 10 akẹ́kọ̀ọ́ ni wọ́n ti gba ìwé láti ọ̀dọ̀ ìjọba nítorí ìwé ìgbélùú wọn ti fẹ́ parí iṣẹ́. Aṣòfin àti olóyè àná láti ẹgbẹ́ òṣèlú APC Senator Kabir Marafa ti lérí láti ṣe àdínkù mílíọ̀nù kan kúrò nínú ìbò ààrẹ Bọ́lá Tinubu níbi ìdìbò ọdún 2027. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ni Marafa ti sọ àsọdájú yìí ní kété tí ó kéde ìkọ̀wé fipò sílẹ̀ kúrò ní ẹgbẹ́ òṣèlú APC. Marafa tẹnumọ́ wípé òun á dín mílíọ̀nù kan kúrò nínú ìbò ààrẹ Tinubu kí wọ́n má dẹ́jà rẹ̀. Pẹ̀lú rẹ̀, òun á rí i dájú wípé òun á ṣiṣẹ́ lé e lórí, Ọlọ́run á sì fún òun ṣe. Sínétọ̀ àná tí ó sìn gẹ́gẹ́ bí alámòjútó ìpínlẹ̀ Zamfara nígbà ìpolongo ìbò Tinubu àti Shettima ní ọdún 2023 fi ẹ̀sùn kan ààrẹ wípé àlòpatì ni ó fi wọ́n ṣe use and dump. Marafa ní ìwà APC tí kò tẹ́ wọn lọ́rùn ní ìpínlẹ̀ Zamfara ti mú àwọn alágbára olóṣèlú dìmọ̀pọ̀ tako ẹgbẹ́ tó ń ṣèjọba lọ́wọ́. Ẹgbẹ́ Obedient Movement tí wọ́n jẹ́ alátìlẹyìn olùdíje di ipò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú Labour níbi ìdìbò ọdún 2023 Peter Obi ti ké gbàjarè lórí ohun tí wọ́n ṣe àpèjúwe rẹ̀ ní ìgbìyànjú àwọn tí wọ́n ti gbowó àbẹ̀tẹ́lẹ̀ láti máa gbé ìròyìn èké kiri nípa Obi. Adarí ẹgbẹ́ Dókítà Yunusa Tanko ni ó ṣe àfihàn yìí ní ìlú Àbújá bí ó ti ní ẹgbẹ́ wọn ti dojúkọ oríṣiríṣi ẹ̀sùn irọ́ tí wọ́n ń pa tako Obi. Láàrin èyí ni Obedient Movement ẹ̀ka ìpínlẹ̀ Imo lérí àti ṣe ìkórajọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù ọmọ orílẹ̀-èdè láti ṣe àmójútó ìbò kí wọ́n sì rí dájú wípé wọ́n dáàbò bo ìbò wọn ní ọdún 2027 kí ààyè má bàa ṣí sílẹ̀ fún ẹnikẹ́ni láti jí wọn níbò. Èyí ló mú kí wọ́n rọ gbogbo ọmọ Nàìjíríà láti ní káàdì ìdìbò lọ́wọ́ tí yóò fún wọn láǹfààní àti ṣe ẹ̀tọ́ wọn lábẹ́ òfin. Gómìnà ìpínlẹ̀ Edo Monday Okpebholo ti ṣíṣọ lójú 300 alùpùpù tí ìṣèjọba rẹ̀ gbé kalẹ̀ fún ẹ̀ṣọ́ aláàbò láti fi mú ètò ààbò le ní ìpínlẹ̀. Bí ó ti ní àwọn ọ̀daràn ò ní bí wọ́n lè fara ṣoko sí ní ìpínlẹ̀ láàrin ìṣèjọba rẹ̀. Níbi ayẹyẹ tí a ti rí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Edo Monday Agbonika àti kọ̀mándà iléeṣẹ́ ológun 4 Brigade General
Brigadier General Ebenezer Oduyebo ní gómìnà ti ní àwọn fi alùpùpù wọ̀nyí ṣe àtìlẹ́yìn fún àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n lè ní àǹfààní àti dé àwọn ibi kọ́lọ́fín pàápàá jùlọ inú aginjù níbi tí àwọn ọ̀daràn faraṣoko sí. Gómìnà ní láti ìgbà ìpolongo ìbò ni àwọn ti ṣèlérí fún ará ìlú láti gbógun ti ìṣòro ààbò kí àlàáfíà lè jọba. Ní báyìí àwọn ti ń mú ìlérí ọ̀hún ṣẹ, wọ́n á fi alùpùpù wọ̀nyí ránṣẹ́ sí gbogbo senatorial district láti lè ran àwọn ẹ̀ṣọ́ agbófinró lọ́wọ́ láti dé ibi ọkọ̀ lè dé. Ààrẹ Bọ́lá Tinubu ti ní ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ yóò ṣeé ṣe láti lè túbọ̀ mú ètò ààbò le jákèjádò orílẹ̀-èdè. Ààrẹ ṣe ìkéde yìí lẹ́yìn tí àwọn àgbààgbà ẹgbẹ́ ẹkùn àríwá wá rọ̀ ọ́ láti kéde ìlò-fararọ lẹ́yìn ìṣòro ààbò tí ó ti gba gbogbo ẹkùn àríwá. Ìkéde ààrẹ yìí ti wá mú inú ọ̀pọ̀lọpọ̀ dùn pàápàá jùlọ láàrin ẹgbẹ́ ará ìlú tí wọ́n ṣíwájú àwọn tó ń pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Lára wọn láti rí ẹgbẹ́ Arewa ACF àti ẹgbẹ́ Middle Belt títí kan ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Gómìnà ìpínlẹ̀ Zamfara Dauda Lawal ti ní òun lè mú ìṣòro ààbò kúrò láàrin oṣù méjì bí wọ́n bá fún òun láṣẹ lórí àwọn ẹ̀ṣọ́ aláàbò. Nínú fọ́nrán kan ni gómìnà ti ṣàlàyé wípé òun mọ ọ̀gángán ibi tí àwọn adàlúrú faraṣoko sí ṣùgbọ́n òun kò lè gbé ìgbésẹ̀ nítorí ìlú Àbújá ni àwọn ẹ̀ṣọ́ Zamfara ti ń gba àṣẹ. Gómìnà Lawal ní òun fi Allah búra wípé gbogbo ìrìnsí àwọn adarí adàlúrú ni òun mọ̀ ní ìpínlẹ̀ Zamfara. Òun ní pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ òun lè ṣe àfihàn ibi tí wọ́n wà lónìí ṣùgbọ́n àwọn kò lè ṣe ohun tí ó kọjá agbára. Pẹ̀lú ẹ̀dùn ọkàn ni gómìnà fi ṣàlàyé bí àwọn olùgbé ṣe ń jìyà lọ́wọ́ ìkọlù gbogbo ìgbà tí àwọn ẹ̀ṣọ́ kọ̀ àti tètè yọjú nítorí wọ́n ń dúró de àṣẹ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀. Ó ní ọ̀pọ̀ ìgbà ni òun máa ń sun ẹkún nítorí òun rí ìṣòro wọ̀nyí kò sí agbára láti sà ṣùgbọ́n pẹ̀lú gbogbo rẹ̀ gómìnà ní ìṣèjọba rẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún àwọn ẹ̀ṣọ́ aláàbò. Ó ní 150 ọkọ̀ ìpàráàrò ni òun pín láàrin iléeṣẹ́ ọlọ́pàá, ológun, DSS àti Civil Defence. Bákan náà ni wọ́n gba ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn fijilantè fún ààbò ìlú. Ìlúmọ̀ọ́ká orí ẹ̀rọ ayélujára Habib Hamzat Adelaja tí gbogbo ènìyàn mọ̀ sí Pella ti ra ilé tuntun sí ìpínlẹ̀ Èkó. Èyí ṣe àpẹẹrẹ àṣeyọrí rẹ̀ nídìí iṣẹ́ tí ó yàn láàyò. Pella di ìlúmọ̀ọ́ká ní ọdún 2023 pẹ̀lú àwàdà tó fi ń stream lórí ẹ̀rọ abánidọ́rẹ̀ẹ́ TikTok tí ó sọ ọ́ di ọ̀kan lára àwọn ìlúmọ̀ọ́ká lórí ẹ̀rọ ayélujára. Èyí sì ti mú un pegedé láti gba àmì ẹ̀yẹ bíi Best Content Creator tí iléeṣẹ́ Trace Award and Festival fi dá a lọ́lá. Àwọn followers ẹ̀ lé ní 17 mílíọ̀nù bí ó ti dúpẹ́ lọ́wọ́ wọn fún bí wọ́n ti mú kí àṣeyọrí rẹ̀ ṣeé ṣe. Kókó ní ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monday fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójú náà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.